wá kí ikú ọdún. Àìná ọ̀rọ̀ sùn máa gbọ́. Èmi ò pè ọba àti ipò ọba aládé. Lónìí wọ́n pè ọba àti ipò lórí láàfin ọba. Ọkọ̀ ọdún o. Àníkẹ́ ọkọ̀ ọdún ọkùn yẹn dùn. Ọkọ̀ ayẹyẹ oríkádùn ọjọ́ òní. Aládìí jẹ́ ìwọ lọ́lọ́ ní o. Ìwọ lọ́lọ́ ní òní lónìí ọkọ̀ ọdún ọkùn àṣeyẹ. Aládìí jẹ́ ọkọ̀ ọdún o. Amọ̀sẹ̀ ẹ̀dẹ́ ọkọ̀ ọdún o. Fọlúkẹ́ ọkọ̀ ọdún lónìí ọkọ̀ ayẹyẹ ọjọ́ òbí rẹ̀. Ọkọ̀ ayẹyẹ oríkádùn. Ìbẹ̀rẹ̀ kọ́dọ̀ ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ. Àníkẹ́ sọ ní máa bọ̀. Àìná ọ̀rọ̀ sùn sọ ní máa bọ̀ lọ́dọ̀ ẹni. Ọmọ ọlọ́dọ̀ mi tó ní ọ́. Àṣeyíṣà wọnú ọ̀rọ̀ ayọ̀ ọdún owó ọdún rẹ̀ ló sì ìmọ̀ọ́sẹ̀ nílé ayé. Àníkẹ́ ọdún ọ̀rọ̀gbọ́ àgbọ̀. Wọ́n ti lọ́dún òbí kásá ìtọ́rí àtẹ. Wọ́n ti dúpẹ́ mo bọ́ láyé. Mo bọ́ láyé lónìí mo bọ́ lóye mo pè ọ́ ní orúkọ. Ọkọ̀ ọdún òkúyè dùn. Ó mọ̀ bẹ́. Àníkẹ́ ó mọ̀ wà. Nínú ọ̀la ńlá. Nínú àlàáfíà ara. Nínú ìdẹ̀kùn. Nínú ìdẹ̀ra. Lásì Ẹlẹ́dùmarè ọba. Tọ́lọ́dọọdún tó rí ńlá arọ́rọ́gbó. Ọdọọdún làrá wùsá. Ọdún òwà ní jẹ́ ká mọ̀ ṣe ìrọ́mọ òbí lórí àtẹ. Níwọ̀ ìyá àmọ́dún á mọ̀ rí ọwọ́ òbí kan. Àníkẹ́ ọkọ̀ ọdún o. Ìbẹ̀rẹ̀ kọ́dọ̀ ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ. Ẹgbẹ́ ni ọmọ ní sàbí ọmọ gbogbo àkàlà. Ẹgbẹ́ ọmọ òjìká sẹ́yìn òròkà tó ṣẹ́tẹ̀ eégún. Ẹ̀yin lọ́mọ ajọ́bẹ̀rú mọ́jọ́gbẹ̀ ẹ̀kọ́. Wọ́n ti lẹ́rú ní sinmi. Ẹ̀kọ́ lè sì dìyàn. Àníkẹ́ tí mo bá sọ pé màá yí sílé yìí. Lẹ́bí máa wà nánà ò nídìí ẹ̀gbọ́n ọmọ ní sàbí ọmọ gbòǹgbò àkàlà. Ọmọ bọ́rọ̀ mi ò gbági. Ọmọ bọ́rọ̀ mi ò gbọ́ pé kó ṣe kí bákùdà lóró rẹ̀ lè pẹ́ kí ó mọ̀ ká lọ. Ẹgbẹ́ ọmọ òjìká sẹ́yìn òròkà tó ṣẹ́tẹ̀ eégún. Ọmọ níwúyúwú lóró òkè o. Àníkẹ́ ìwọ lọmọ nàmúnàmú lọ́rọ̀ òkú. Ọmọ rọ̀ǹgbẹ́jọ́ ọmọ rọ̀ǹgbọ́ ọ̀pẹ lóde àwọn bàbá tó bí ọlọ́mọ. Àìná ọ̀rọ̀ sùn máa gbọ́. Ọ̀rọ̀ sùúrù olóní yí. Ọmọ onígúdà ibi. Ọmọ ẹlẹ́kọ̀ọ́ òdìbò olókọ́lọ́ nílé alákẹ́jọ́ bí ẹrù ẹ̀gbọ́n ọmọ oró lọ́tà. Nílé ọmọ sẹ́yìn òrò kí bàbá yín tó ṣẹ́tẹ̀ eégún. Ẹgbẹ́ ọmọ òjìná kíra àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Àwọn egúngún tó rí lóbìnrin lè ṣe. Àwọn gẹ̀lẹ̀dẹ̀ tó rí lóbìnrin lè mọ̀. Bọ́bí ìrìn máa fojú mọ̀rọ̀ ọ̀rọ̀ àgbẹ̀ nílé alákẹ́jọ́ bí ẹrù ẹ̀gbọ́n ọmọ oró lọ́tà. Nílé ọmọ sẹ́yìn òrò kẹ́ tó ṣẹ́tẹ̀ eégún. Ìsàlẹ̀ ọ̀rọ̀ amọ̀dún olùgbàlùgbà. Lóde àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ẹgbẹ́ ọmọ òjìká sẹ́yìn òrò ká tó ṣẹ́tẹ̀ eégún. Ẹgbẹ́ ọmọ Àlísà bí ọmọ gbòǹgbò àkàlà. Ọkọ̀ yẹ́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  ló pa ọ́. Ọmọ ti ká mọ̀ tún pọ̀rọ̀. Bí màmá ṣe pọ̀ kú wọn tàn yá rẹ̀ jẹ́ wọn lẹ́kùn ọmọ rẹ̀ rẹ̀ jẹ́ lábẹ́ àṣọ. Kò sí èèyàn tí ó pa òwò àwìtì rẹ̀. Nílé alákẹ́jọ́ bí ẹrù ẹ̀gbọ́n ọmọ lọ́tà. Àwọn egúngún lóbìnrin lè ṣe. Àwọn gẹ̀lẹ̀dẹ̀ lóbìnrin lè mọ̀. Bọ́bìnrin bá fojú mọ̀rọ̀ àbọ̀rọ̀ lọ. Ẹgbẹ́ Àníkẹ́ sọdún ayọ̀ ẹni bí ń ronú. Àníkẹ́ sọdún ayọ̀ ẹni bí ń ronú. Àníkẹ́ sọdún ayọ̀ ẹni bí ń ronú. Olúkẹ́ sọdún ayọ̀ ẹni bí ń ronú. Àníkẹ́ sọdún ayọ̀ ẹni bí ń ronú. Àṣeṣe túnṣe. Àṣeṣe túnṣe. Bí a bá ṣe yí tán, a ó ṣe mí sí. Àṣeṣe túnṣe. Kí mo wí àṣeṣe.
Thank you.